ṣé rí ẹni tó farun wájú ẹ dáhùn ṣé kò ní padà wá fati pàkọ́ ó bá kọ tó bá fati pàkọ́ ó bẹ wùdé o ewu gidi sì ni o. ẹ jọjọ ọ̀rọ̀ kátàkátà wo ló sọ lẹ́ni tí ó dùn àwọn ta ni irun pàkọ́ tí wọ́n padà wá fà. àtúgbò ó túmọ̀ sí wípé gbogbo àwọn tá a súnmọ́ Ifakunle àrélù àjálù ló padà wá bá. èmi ò sí bẹ́ẹ̀ o èmi ò sí láàrin yín báre lù ó bá jẹ bu ẹ fi mí lẹ̀ o tẹ̀sí mọ̀ pé lẹ́yìn ẹ dákun o ìsára yín ẹ dúró ìsára yín ọ̀rẹ́ mi ìsára yín. léèyàn àgbo náà pápá ọ̀yọ̀ lóríṣiríṣi ọ̀pá mẹ́fà ọ̀pá mẹ́jọ ọ̀pá mẹ́wàá. ẹni òfò ní ọ olórí ibú ẹni òfò ní ọ. ojú mi bàbá mi kan náà àwọn ọkùnrin tó ń gorí rẹ. kọ́ ibú náà ẹni òfò ó ṣẹ̀ṣẹ̀ fún ọ lórí ibú lórí orí èsì mú sọ pé olóòbẹ. torí lóòótọ́ yóò kéré yàrá wa àwọn onílà kan àjàkọ́ lọ́gbọ́n. àwa lágbà tí ò lọ́pọlọ àbí dáadáa olè ń sọ tá lágbà tí ò lọ́pọlọ. èmi ò mọ bó bá jíjẹ́ ni kò wí o sórí mo débẹ̀ tó tọ́ àmọ́ nígbà tí mo débi ó ní gbólóhùn tí bàbá rẹ̀ fọ́ bàbá rẹ̀ wá fi ń yé mi pé ọwọ́ tí ọmọ òun wà yìí kò lè bọ́ di o owó ti gbódó mi o ẹni bá sì gbódó mi. ó ní wọ́n padà wá ní ó bá wá nífẹ̀ẹ́ sí àti fojú kàn mí àbẹnikẹ́ni tó bá wá yóò yọjú sí àmọ́ tí ò bá nífẹ̀ẹ́ àti rẹ́nikẹ́ni ẹ̀ gbà kádà.